àwọn yẹn kí yín fún àjọ̀dún ọjọ́ bí yín tẹ́ ṣiṣẹ́ mọ́ bẹ́ẹ̀ mo wá fẹ́ nísìn kẹ́ ẹ kí wọn ní èdè Yorùbá. ẹ ṣé. mo fẹ́ kẹ́ ẹ kí wọn ní èdè Gẹ̀ẹ́sì. Thank you. mo fẹ́ kẹ́ ẹ kí wọn ní èdè Pofinsku. Titos. mo fẹ́ kẹ́ ẹ kí wọn ní èdè Poposku. Mo fẹ́ kẹ́ ẹ sọ fún wọn pé ó dàbọ̀ ní èdè Poposku. Papa. Ní èdè Gẹ̀ẹ́sì ńkọ́? Goodbye. Yeah. Ní èdè Pofinsku ńkọ́? Hey pa. Bẹ́ẹ̀ni. Ní èdè Yorùbá ńkọ́? Bye. Èdè Yorùbá? Ó dàbọ̀. Bye. Ó dàbọ̀. Ẹ ṣeun.